àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ sí ọmọ àṣàká máa gbẹ́mí ní gbèjè gbẹ̀jọ ìwọ gangan ní ké sí lọ́wọ́. Ìgbà ọdún kan ní tó lọ́dọọdún ní sápẹ́rúwá ọdọọdún ní lásùn ọdọọdún lè rúwá máa wà. Bọ́dún tuntun bá ti dé o. Pèrègùn àmàwọ̀ tuntun wálé ayé. Àsọdún mọ́dún o. Lágbára Ọlọ́run ọba ò wá ní sí iṣẹ́ ọ̀rọ̀ rẹ oníbàráyé nú. Èyí fújòwò èyí mẹ́nu gùn o ìbàdí àárọ̀ o. Obìnrin kan bí ẹgbàá gbèjè àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Ọmọ Òdúfádé ló ní wá pé ọ bí ológun ẹ̀rọ. Àṣìṣì ló ní wá pé ọ bí ẹlẹ́gbẹ̀rún kẹ́kẹ́. Ó ní pẹ́pẹ́pẹ́ lòun ṣe láàárọ̀ o kó máa bẹ̀. Kó máa bẹ̀ bí ẹni ìbẹ̀sùn àtẹ́lẹsẹ̀ abẹ̀náwó kórìíjẹ́ òpó bí olúgbó ti ń gbó. Kí o pẹ́ bí pẹ́pẹ́ tí ń pẹ́ lágbára Ọlọ́run ọba. Owó màmá Sunday, màmá Dámiláre mọ́ jẹ́mi ní gbèjè gbẹ̀jọ wọ gangan ní ké sí lọ́wọ́. Màmá Princess Precious nǹkan ṣe ń bẹ lálàáfíà ara àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ́ ṣe. Ó sọdún yìí nínú owó. Ó wá ní ṣètẹ̀mí nínú òsì lágbára Ọlọ́run ọba ó wá ní. Ó onírìhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìwòyí àmọ́dún ìgbà lérè lẹ́ni. Àwo lérè lẹ́ni. Ọmọ lérè lẹ́ni. Lágbára Ọlọ́run ọba. Bí ẹkún ò wá ní kọ́gùn sọ́dẹ̀dẹ̀. Èmi mọ̀ lé àwọn bàbá rẹ̀ ọmọ agbádárígì. Bàdágìrì sáníṣẹ́ lé àwọn bàbá rẹ̀ ọmọ ègún o. Ọmọ ẹlẹ́pọ̀ máa jáde. Ọmọ ojúlówó àgbò. Ó mọ̀ pé gbogbo àwọn ọmọ bàbá yín ní ti pínísí lọ́wọ́ o. Ní ti pínísí lọ́wọ́ o ńlá ọmọ agbólú ajé. Ọmọ agbájà sọ̀rọ̀ ọmọ owó yẹlé ọmọ owó yẹ lápò. Ọmọ olówó ọmọ lọ́lá o. Ọmọ onílẹ̀kùn ọ̀rọ̀. Ọmọ alára tí ń dára. Ọmọ òbèrè lógun. Ọmọ ẹlẹ́yìn kùlé adéwúre o. Ọmọ ẹlẹ́pọ̀ máa jáde ni wọ́n kó kí lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àwí sùtà mẹ́nu. Ọmọ yán àbára funfun ọkà bára pàìpàì. Ọmọ ẹ̀sùn ẹlẹ́sùn òkúkú yẹni bí tẹni. Àgbàwọ̀ ṣòkòtò yọmọ èèyàn. Torí bí òfúnni lọ́rùn ẹsẹ̀ a máa ń fúnni ní pópó tán. Torí Mọ́ndé o. Èbí Mọ́ndé lòun tí bá jẹ́ tèmi a máa rí lára ẹni ọmọ ojúlówó àbò. Gbogbo ọmọ bàbá yín ti pínísí lọ́wọ́. Ti pínísí lọ́wọ́. Olúwakẹ́mi máa gbọ́ o. Èmi wá mọ̀lé àwọn màmá rẹ̀ ọmọ Ìṣàgá Olómù. Àfíìsì ló ní bá ọdẹ lọ àwọn màmá tiẹ̀ gangan ọmọ Kòròdú Oríwú. Ṣé kí n máa bọ̀ ní abẹ́hùn ni ọmọ Ìṣàgá Olómù. Ọmọ ìlú kúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Ọmọ egúngún àrímọ̀yọ. Ọmọ gbégbá àjẹrè rẹ̀ mọ̀ kò sẹ́ni tó kọ́kọ́ mẹ́kún wọ̀gbọ́ sára rí. Ìyàn bàbá yín gangan ló kọ́kọ́ mẹ́kún wọ̀gbọ́ rẹ̀ mọ́. Ọmọ onígbòkan ìdẹ ọmọ onígbòkan àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Ọmọ akẹ́nigbò kẹrù ọbẹ̀ni tí ń bẹ lójú ọ̀nà. Ọmọ ìmàlẹ́ tí kì í jọ gẹ̀dẹ̀ àgbààgbà ọmọ Ìṣàgá Olómù. Ọmọ bọ́ ọ̀pọ̀n rẹ̀ á kún èje àìpọ́n rẹ̀ á kún ẹ̀fà. Ọmọ dúró kọ́ba lóde rẹ̀ mọ́ ọmọ ojí kùtù pilẹ̀ ọ̀rọ̀. Ọmọ bóyìnbó wọ̀lú. Ọmọ akásọ̀ sílẹ̀ kẹrù ọbọ̀ lọ́sẹ̀ ọmọ Ìṣàgá Olómù. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Lá ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́. Ọmọ aráàráyé alákòròdú Oríwú. Òṣàkòdú wá pé méjì àfẹ̀lúkú mẹ́dẹ́. Ìkòròdú Oríwú o.
gbogbo wọn lọ̀gá lé yeye tó bí ọlọ́mọ. àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára ọlọ́run ọba wa ní ikú ní kékeré. gbogbo ohun tó fojú ọwọ́ ẹ̀sẹ̀ wa nífẹ̀ẹ́ yan wọ́n dá wọn nù lágbára ọlọ́run ọba. kórí jẹ́ ọgbọ́ bí olúgbó ti ń gbó kí o pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́ lágbára ọlọ́run ọba. ayé wa ní polúkúrúmùsù ìgbà rẹ ti ń dùn yọ ọlọ́run oníjọ́ kan gbogbo. ìràwọ̀ rẹ tí wọ́n ròkè yọ ọlọ́run ò wá níjọ́ wálẹ̀. àsọdúnmọ́dún o lágbára ọlọ́run ọba ò wá ní ti ìṣe. ṣẹ̀kẹ̀rẹ̀ kan ìbáwọn lọ sóde ìbànújẹ́ lágbára ọlọ́run ọba o. ìbànújẹ́ ó kéré ó tóbi ò wá ní kọ́gun sọ̀dẹ̀dẹ̀. àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. happy birthday to you o. bí wọ́n bá níta ní kọrin ìsí ọ létí. wọ́n pé ọláyẹmí ọmọ Elédùmarè ní ọmọ Ìjẹ̀bú ní mi ọmọ olówó ṣẹ̀ǹbáyé. ọmọ fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. ọmọ Àwùjalẹ̀ ọmọ eré nìwà. àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe.